Èmi lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kí èṣù gba ọmọ mi lọ́wọ́, tí ò jẹ́ kí n fojú sún ọmọ mi. Mo yin Ọlọ́run lógo fún ààbò rẹ̀, fún àánú rẹ̀ lórí ayé rẹ̀. Ọmọ yẹn ó ní ìgbóná, so ó kíní yẹn kí lójijì, so aṣàròṣẹ̀ lọ sí hospital náà. Mo gbé Ọlọ́run ga pé lẹ́yìn tí mo pe nọ́mbà àwọn ò lọ bẹ̀, mo ṣáà chat wọn, wọ́n ṣáà mẹ́sẹ̀jì mi padà pé àlàáfíà ní kò sẹ̀kọ̀ tó máa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run aládọ̀ tó gba gbogbo ògo lórí ọmọ náà, ara ẹ̀ ti yá. Bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àti ẹ̀nàjọ́ Tuesday. Ó ṣẹlẹ̀ wípé a dúró fún ìyá kan, ìyá wa ní ìgbàyẹn òjò rọ̀. So ìyá láwọn ń bọ̀, àwọn fẹ́ lọ kọ́ àwọn àmì tí wọ́n wà lábẹ́ kọ̀ǹténà. So bá ṣáṣe gbọ́ títà mọ́tò ṣáàtúmú ìlú wọn nìyẹn. So èmi tiẹ̀ tí orí kò lè dọ́dọ̀ wa. Ní ibi 2 seconds àwọn ẹni tó ti gbá wa lẹ́yìn. Mọ́tò tó ti pàṣẹ tẹ́lẹ̀ ó kàn ṣe speed tó fi ń lọ wájú. Ẹ̀rù tí ti bàrí ju tí mo ti fò jáde lọ́tọ̀. Ẹ̀wọ̀n dúró pé àpá kékeré náà ló bá jáde, kò bá ẹsẹ̀ lọ, kò bá pa lọ, pé Ọlọ́run ṣọ́ba kò wá mọ́tò. Ìsìn àwọn ẹlẹ́sẹ̀ jẹ́ ọ̀pẹ́ ìmọ̀ ìfọ́lọ́gbọ̀ pẹ̀. Ọ̀rẹ́ kan Jésù lórúkọ rẹ̀, kò dàbí rí bẹ́ẹ̀ ni kò tójú tì mí. Ọ̀rẹ́ ọlọ́run máa ní Jésù lórúkọ rẹ̀. Praise the Lord. Praise the living Jesus. Ọpẹ́ mi àkọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá mi ní Olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'm so grateful. He's a father to me. Mo dúpẹ́ gan-an because tí mo bá pè wọ́n lórí fún ìgbà míì tí máa sọ nǹkan fún wọn wá ní it is done, no problem, this and that, a lot of things. Then ọpẹ́ mi èkejì ó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run lórí ayọ̀ mi, ìdùnnú mi, olùbádámọ̀ràn mi, ọpẹ́ mi nìkan ṣoṣo. Ní ọjọ́ Monday tó kọjá ni Ọlọ́run fi ọdún kan kún ọjọ́ ayé rẹ̀. Ìkéde ẹtẹ́tìkéde kan tí ẹ̀ ò sanwó fún. Ní ọ̀la Monday, Ọlọ́run fi ọjọ́ kan náà kún ọjọ́ ayé tèmi náà. Tó bá di Friday, torí this month is my month of celebration. Tó bá di Friday, ìbejì tí Ọlọ́run fi ta mí lọ́rẹ, tó fi ta mí lọ́rẹ, àwọn náà Ọlọ́run tún fi ọjọ́ kan kún ọjọ́ ayé. Surely the Lord is in this place. Yes. Mo gbàgbọ́ ní ọjọ́ Wednesday. Dájú máa ń sọ wípé òpin gbogbo ó sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Ìgbà míì èèyàn máa ń kánjú pé ìgbà míì àwọn máa ní màá tó dáná lálẹ́, àwọn kọ́sọ́mà fẹ́ rajà, this and that. Jẹ́ ká ní sùn, jẹ́ ká parí. Ọjọ́ Wednesday, I was standing there. Mo ti wò pé táwa ti ṣe orí ọ̀fẹ́ tẹ́ ká máa lọlé. Daddy pointed at me, wọ́n ní gba contract tuntun, and I received it by fire. The next day, wọ́n sọ wọ́n ní láàárọ̀ ọ̀la pé ẹ̀yin Ọlọ́run ṣe àánú fún yín. They were like one utterances yẹn wọ́n ṣáà ń lọ. Bí mo ṣe débẹ̀ mo grab instantly. The next thing tí wọ́n rí pé láàárọ̀ ọjọ́ kejì bí customer kan ṣe pè mí nìyẹn. Very early in the morning. Ó ní ẹ má bínú pé mo disturb yín, mo ti ń bínú already because ó disturb yín. Ilẹ̀ ò tí ì mọ́. The next thing mo gbọ́ ni pé ẹ send account number ẹ sí mi. Inú mi dùn. Mo ní ní ìbínú mọ́. Mo lè send account number sí nìyẹn, kò pẹ́ owó bá wọlé. Mo ní contract. That same day, tí a sọ wípé mo rí ìbejì ní ìmọ̀, bí a tó yẹ lọ́wọ́ ṣe máa ń ta mí lọ́rẹ́ méjì. That same day, woman kan wà tí mo ti fún quotation. Woman yẹn was like calling me. Ọjọ́ yẹn mo ti wọ̀ pé mi ì jáde lọ anywhere. Lọ́jọ́ Thursday yẹn, that I'm not going anywhere. Woman yẹn kọ́ pè mí ni.
Hello, ṣó òṣìṣẹ́ mọ́ ni máa bọ̀. Bàbá ní Ọlọ́run lógo wípé ó dára sí mi. Bàbá mo gbàdúrà lórúkọ Jésù, ilé àtọ̀nà yín kò ní bàjẹ́. Ẹ ò ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ ò ní fara ṣiṣẹ́ ìránṣẹ́. Olúwa jọ mí lójú gan o, ó jọ mí lójú gan o. Praise the Lord. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ó ti tóbi prógrámù bíi mẹ́rin mẹ́jù bẹ́ẹ̀ lọ́tọ́ ti ń sọ pé ká máa gbàdúrà lórí ikú. Mo wá dúpẹ́ tí ò jẹ́ kí n ní ìbànújẹ́ nírú ọjọ́ tí ò ní. Níjọ́ Tuesday, ọmọ ìtòdé kò dé, dádì ti sọ mí ní ẹ fílẹ̀ gbà tó bá yá ṣáde. Dídé tó máa dé, ó ti gbá pàdé, kí ló ṣẹlẹ̀? Ló bá ní kóró pé táwọn wọ̀ kankan, ó sá sọ pé òun sá fò jáde nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. Ẹ mọ̀, mo lọ́lọ́run sá ṣe o, àṣàdùpẹ́ lọ́wọ́ náà. Nígbà tó tó di ijọ́ kejì, bí dádì ṣe dé lálẹ́, dádì ni Ọlọ́run ló mọ̀ ṣe lónìí o tó mọ̀ òdòkú, àmọ́ lórúkọ Jésù ẹ̀ nílò. Wọ́n ní káwọn ó sọdá ní títì, wọ́n ní àwọn ò mọ̀ pé òmíì tún ti ń bọ̀. Wọ́n ní tí sọdá táwọn sọdá, wọ́n ní díẹ̀ báyìí ló kù, wọ́n ló kù àwọn náà bá. Wọ́n ní gbogbo àwọn aládùúgbò ké pé wọ́n lọ́lọ́run ṣàkọ àwọn ọ̀yọ́ ìwò. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ níbànújẹ́ lórí ọmọ lórí ọkọ, tí ò jẹ́ wọ́n gbóòrò ẹnikẹ́ni wá ká mi mọ́lé ní Olúwa ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ló mú mi wà láyé wà láàyè. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo ọjọ́ ìpátá tọ́lọ́run jẹ́ ká gbé ẹnikẹ́ni. Ọ̀sọ̀ọ̀sẹ̀ ní mọ̀ rántí oore kọ̀ọ̀kan tí Ọlọ́run ṣe fún mi tí màá sì máa dúpẹ́. Mo tún rántí ọ̀kan nígbà tí mò ń lọ prophet tí wọ́n gbàdúrà fún mi, wọ́n tún sọ àwọn àsọtẹ́lẹ̀ kan tọ́lọ́run tún rán mi létí pé yóò ṣẹlẹ̀ lọ́hùn, ó sì tún gbogbo ẹ̀ ló ṣe pátápátá. Nígbà tí mo tún bọ̀ tí mo sáà ń rò náà ní gbogbo ìgbà tí mo wà lọ́hùn pé gbogbo nǹkan tó sọ fún mi ó dẹ̀ ń ṣe àtẹlé tí mo béèrè ó dẹ̀ ń ṣe. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Nígbà tí mo gbọ́ gan tí mo wà nínú plane, ó tó time gan ìgbàgbọ́ mi dẹ̀ fẹ́ shake. Ṣùgbọ́n mo tún rántí ọ̀rọ̀ tí Ọlọ́run ti ẹnu wọn sọ pé kò ní séwu sẹ́ẹ̀, kò dẹ̀ séwu náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí mo ní stop over ní Atlanta, ìyanu tún ṣẹlẹ̀. Nígbà tí mo fẹ́ sọ ìyanu tún ṣẹlẹ̀, mo tún yìn Ọlọ́run lógo nítorí ìdí èyí, torí ẹ̀mí mímọ́ máa ń bá mi sọ̀rọ̀ ní gbogbo ìgbà pé àwọn oore tó ń ṣe fún mi nínú ayé mi kí n máa sọ, kí n máa jẹ́rìí sí agbára òun, pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Torí ẹ̀rù máa ń bà mí pé nígbà míì tẹ́yọ̀ bá ń jẹ́rìí sí agbára Olúwa ní gbogbo ìgbà, ẹ̀mí òkùnkùn náà máa ń wà, so ó máa ń bà mí lẹ́rù. Ṣùgbọ́n ó sọ fún mi pé kò sí ìkọ̀káyà, kò sí ìbẹ̀rù, ló jẹ́ kí n bá sọ. Tí n bá sọ ìjìyà ló jẹ́ fún mi. Ọlọ́run tóbi púpọ̀ nínú ìjọ yìí, ó dẹ̀ náwó agbára sínú ìjọ yìí, ó náwó agbára sórí èmi pàápàá, ó náwó agbára sórí àwọn ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Number 2, ìjẹ́rìí sí agbára Olúwa yẹn wọ́n ní kí n má ṣe ní ọ̀hún, bẹ̀tẹ̀ Ọlọ́run rán mi létí mọ́jú èyí wípé oore kan báyìí tó ń ṣe fún mi ò sọ. Ó ní tí n bá sì sọ, ó ní kí ìyá ó tẹ̀lé. Mo ló dáa, mo ní màá sì sọ lẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní nǹkan bíi mi ìmọ̀ táàrí tí àwọn ọmọ yìí bímọ. Àbúrò tó wà ní Jos nígbà tó máa bímọ ó bí ọkùnrin, oṣù kọ̀ọ̀kan ló wà láàrin wọn. Ẹ̀gbọ́n náà tún bí ọkùnrin, ẹni tó wà bí náà tún bí ọkùnrin. Gbà tí mo ṣe jẹ́ ìṣàgbọ́ Olúwa ní Amẹ́ríkà ní ẹlẹ́ẹ̀kínní, tí mo ṣe ẹlẹ́ẹ̀kejì, ọmọ ní gbọ́dọ̀ ṣe ẹlẹ́ẹ̀kẹta. Ó ní bìkọ́sì ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìjọ yẹn tí wọ́n ń wá ọmọ, tí wọn ò rí ọmọ bí gbàgbọ́ tí ẹ ṣe mọ́, pé wọ́n wà ní kí ló dé irú ìyá yìí. Ó ṣe jẹ́ ìṣàgbọ́ Olúwa kínní, ó ṣe kejì, ó tún ṣe kẹta. Ó ní kí dákun kí n mọ́
sọ kankan kí n sáà dúpẹ́ kí n sáà gba microphone kí n kọrin so mi wá ṣèdúpẹ́ yẹn ọlọ́run wa máa hámà ẹ̀ fún mi pé ṣé oore méjì ló ń ṣe fún mi ni lórí àwọn ọmọ yẹn ni mo ṣe wá ló dá bí ìbálẹ̀ sọ ń bẹ̀ hùn tí mo bá délé èmi ó sọ láti lè mú kí gbogbo ẹkún kúrò lọ́kàn mi àti pé kí ọlọ́run kó lè dárí jì mí nítorí ìdí èyí ẹ bá fọpẹ́ fún olúwa torí tó ṣe torí tí àánú rẹ̀ dúró láéláé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀ lórí ayé mi. Ní April 12 tí mo lọ sí school, Ọlọ́run kó mi yọ nínú ìjàmbá accident. Ọpẹ́ mi àkọ́kọ́ nìyẹn. Ọpẹ́ mi ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí mo tún wà ní school, mo lálàá pé mo ń bá ẹranko kan struggle, fox, tí gbogbo wa la mọ̀. Tó o gé mi jẹ lọ́wọ́, bí mo ṣe yájú, ọwọ́ yẹn ṣáà ń dùn mí, mo ṣáà ṣe pray yẹn. Pẹ̀lú Ọlọ́run pé láti gbà yẹn mi ò ní ẹni ìṣù pẹ̀lú ọwọ́ yẹn. Ìgbà tí mo tún délé, oorun àkọ́kọ́ tí màá tún kọ́kọ́ sùn lólé, mo tún lálàá náà about my younger brother. Mo dúpẹ́ lórí Ọlọ́run wípé ààbò rẹ̀ dájú lórí ayé wa lórí ìdílé wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá àìdúpọ̀ for his faithful. Nítorí pé ẹ̀rí program àṣepàmì èmi tí ń rí títí mi and give God all the glory because yesterday Baptist Akobi minister of God she was like we should be asking God for whatever that we want àti bàbá náà sọ̀rọ̀ bàbá ní kábìrin gbogbo tá a bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ló ń ìbùkún sí mi láti ọ̀dọ̀ ẹni tí mi ò the least expected person. Ọlọ́run kó wọnú ẹ̀ ó dẹ̀ jù tọwọ́ ẹ̀ sílẹ̀ praise the name of God. My spirit doesn't allow me. This just week don't turn like on Thursday everybody will know what happened to a big father in the Lord in Nigeria, Pastor Dare Adeboye. I was like, did I know how to pray? Or did I know how to sing? Or did I know how to worship God? That God kept me and my family till this present time. If you talk of prayer, if you talk of worship, Pastor Dare Adeboye can pray, can sing to some people that knows him very well. But God took him. For all what God has done for my family, that is why I want to say hallelujah. That's what my song will be. That's what my song will be. That's what my song will be. Hallelujah. Hallelujah. That's what my song will be. That's what my song will be. December 31st, year 2020. That was the first day I came to this church. During the service, during the crossover service, the man of God pointed to me, he prayed, he said a lot of things to me. And to the glory of God, ever since I joined this church, I've never for one day lacked. At the same time, he told me something. It's between me and God and him. To the glory of God, those things have started to manifest. By the grace of God, like what Mommy said the other time, that a day is coming that the whole church will join her to celebrate. A day is coming very, very soon that I will tell the man of God that the whole church will help me and rejoice with me, that I will dance to the front. Praise the Lord.